ona abayo omo niyan kuo ninu ajaga esu ati awon omo ogun re lara awon musiba ti awon anjanu iwa ni na ni kan ma da ifaya so mo akokan omo anabi adama ati mi ma mu ni lara ta loju orun elomi yo sun yo ma regun so ma le olongbo yo ma le elomi elomi yo goko ko ni le so odu aye ma gbe elomi lo gbogbo nkan be be oni ma nsele latodo awon esu eyan atanjanu elomi oko oru ni o ma ba sasepo elomi yo sun loru wa ma ba sasepo loju orun okun mi yo sun yo ma awon obi wa ma wa yo ba won sasepo eleyi ni won pe ni oko oru en tu eleyi ba tele ti aduko na ko wa so alodo olohun ti oko oru ba wa ninu igbesi aye eda o nto gbogbo won te wa ma bi alikiyama yo ma bi si eleyi o ma se suno omo loju orun yo ma sajo yo gbogbo nkan bayi na o je fitina ise owo awon omo ogun esu anabi wa so wi pe arruyatu saliha min allahi wal ulumu min ash-shaytan faman ra'a shay'an yaqra'u falyanfus an shimali salazan wal yata'awwas min ash-shaytan baina la taduru oni ke ri ala lila ni ti daada oni o je ala to do olohun wa sugbon alakala irikuri esu ni o ma ngbe wa en ba wa se wi pe o wa ri nti okan re po ni oju orun won ni oni ton kokonu si ebi o si e bayi ko ke kule ausu kini keji ko ke meta meta to wa ke tan ko wa fi olorun oba wa sora nipa esu ko wa ta uda sile le meta kini je be pe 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 le meta ba won ko wa mo kan ku onbe nipa gbogbo to laye won ni ko ni se ama ma ru ala re fun ota re to ba lo lala to la fun en ti oni ma npa ala to ba ti tu fu o ba kan be ni o ti se si awon anjanu won ba like oru okunkun ni a like won like imale tori eni we fi rin ni osan olohun se osan o se ni eto fawe kan ma rin be awon anjanu awon ni alale ni agboro ma sora lati ma rin ka ti lohun awon anjanu yi won tun like ibi idoti bi baluwe ori atitan ile egbe ati arin oja gbogbo awon ta dako aye awon anjanu ni eleyi lo mu ki anabi awon ma bi kilo fun awon muslimi pe ka ma ma jide oja esu a tun ma ba yan se atepo nigba mi bi ko se wi pe elomi yo wo nu toilet la wo toilet tan yo ma korin yo ma dani nbe gba na yo wa ranti iyawo re ti won joja yo ranti pe o be foribu se fa yi lo mo wa so pe ise eleni orun wa de ta o ise eleni orun wa de ta iyawo si elejo wewe mo wi to ki egboran soko yi lenu omo ge awi igbo yi se npoju e ba won baba yin la ya nle yo ro ko bu yawo ohun ni gbogbo e ti tin so lowo lowo yen ki ya lo ke ni baluwe yen anjelo ti me ko sile ni نقزانا والعليم بصوبانا على الأودات في الوكان رانا بالغ العمر بالغ العمر قره مرجانا قام ذره بسنه أربانا ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا أوان وشي لوانا في قصيرا أوان وكو قصيرا جو ننو سسورا ننو سسورا آلوا أبوا لتليوا ربنا فاكفر لنا ذنوبنا وكنا عذاب النار آمين بفتنا تيوكو لأو توبا وتيوم بي نفع يوانا بيولون آمين ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. اللهم هذا لا تقول بغاوة مفتي الأكبر من وفي أكاد بغاوة وتسبقونا بالإيمان وسبقك الله. آمين. ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا. اللهم اجعل إلهي فيهم. ما جاء قوس لا راه فاوة. آمين. لا راه بيوة. ما سؤال ما بوجه ما بوى فارغ. أبيت ما قلت تسلي فارغ. لا إله إلا الله. آمين. ولا تجعل في قلوبنا غلا للذين امنوا امين بيتي هاتي سبقوا
náà ni pé àwọn wípé láì fi aṣíwájú ǹjẹ́ bí àwọn bàbá yìí ti tìbò háyà tó yìí ń bẹ wọ́n kù sí lọ́dọ̀ ọlọ́run torí bẹ́ẹ̀ lójẹ́mi náà ó fi kàsídà kan kì wọ́n kọ́lá bí kàsídà náà ò tó nǹkan kàsídà náà wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ báyìí wípé sàkátà rẹ̀ báyà nù. فقط لبيان لا تكون لسانا بان الكمال قومه ريان مبذل شيخنا صعبان والله ذكر ربنا سبحان ذاك الكمال ذاك والله ذكره لربنا سبحان والله ذكره لربنا سبحان سبحان ذاك الكمال ذاك إيمانا للجمال ناتها نقصانا والعليم بصودانا على ذات بروكان رانا بارك العمر بالغ العمر قره مرجانا قم ذره بسنه أربعان علمنا ذا دينه قرآنا علمنا ذا دينه قرآنا علمنا ذا دينه قرآنا أرشد القوم وذوها تبيانا هدد ودانا جوا إعفانا صلاة الأمر بيننا إيسانا روى الله روحه عنانا بارك ربه آله kòsìn tàrí wí bẹ́ẹ̀ ni òsìn tàrí sọ kọ́sá ti jẹ́ káwa náà wí nǹkan ká bí wọ́n lùbárkà ni òun tí kó wá máa ń wíláàyè yìí kọjọ́ tuntun nínú ilẹ̀ yìí kọjọ́ tuntun kòsìn tàà fẹ́ wí tọ́jọ́ tuntun létí ọmọdé kátówá pé àgbàlagbà kátówá pé lé kéwì tọ́rọ̀ náà ni gbogbo ọjọ́ ayé wọn ni wọ́n fi sọ ọ̀rọ̀ wọn ò sì ta dànù àwọn náà wọ́n fi gbólóhùn yìí ṣe tàwa ẹlẹ́kọ̀ọ́ èyí tá a padà máa tún ṣe kọjú ní kọjọ́ wákà ni ì ń sọ pé sàkátà rẹ̀ báyánù ìlọ tí bàbá wa lọ sàkátà rẹ̀ báyánù àlàyé dákẹ́ ká sọ ọkọ yé ni ká sọ ọkọ yanjú sàkátà rẹ̀ báyánù. sọ́kàtì kú lìsánù. àwọn àwọn tí ń sọ̀rọ̀ wọn kàn máa sọ̀rọ̀ ní kò lè dàbí ti bàbá wa ṣe ò kàmáàlì láti ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká gbé lẹ́yẹ yọ kọjá ni ọba yóò pò ní kó sì máa tara wọn ta jíjẹ nílà káyì. ọjà wọn jẹ́ ọmọ sọ̀rọ̀ náà tí kò ń lásán ni àmọ́bàyánu ti lọ ọlọ́run kọ́ bá wà kẹ́ wọn. bẹ́ẹ̀ ni kà máa lo kà ọmọ wọn ẹ̀yà. bánáríkà máa lò ká ọmọ ó ráyé hánú. bánáríkà máa lò ká ọmọ ó ráyé hánú. bánáríkà máa lò ká ọmọ ó ráyé hánú. bàbá ṣé o kà máa lè bánà ó dágbére ká ọmọ ó báwo yẹn pé ń lọ ń tèmi ẹ bá ti wù yẹn máa ṣe ń lọ ń tèmi bó ti wù yẹn ṣayé. Ntí mo lè ṣe mo ṣe ní báàná ká máa lò ká o máa ho ràyé hàánù. Nílọ tí wọ́n lọ yọ ara ẹ̀ hàánù ti sinmi ní o. Tọ́wọ́ lò ní ọlọ́ba àwọn ìfẹ̀ kò sí wàhálà tiẹ̀ mi. Ìwẹ́ ní bá lójọ́ tí wọ́n lò àbí kò lò tó bẹ́ẹ̀ tọ́ báyé jẹ́ ikú ọ̀jẹ́ sinmi fún kì í ṣe ewu ẹ̀ wọ́n bá kú ní ikú jẹ́ sinmi fún. Ẹlẹ́ni bá kú tọ́ ṣe bẹ̀rẹ̀ wàhálà ni àmọ́ báàná ká máa lò ká o máa ho ràyé hàánù. báàná ká máa lò ká o máa ho.
أفاجواي سبحان الله أدجو سريع أدجو منا أدجو بلاغة أدجو قرآن فبعثه وكمال الدين والله ذكر ربنا وبطي لاري شيخنا سهبان سهبان ni nje sahabanu ni amoroso asalayi konyeju sahabu onku ya onku ya waka ni sahabanu luwaili sahabanu tiwanu haya tofo sabahan sahabanu nini yani tilu enuwa watiki isimu itiora itakukumalenu umuti ilani sayuna sahabana wale dhikiro rabbina سبحان الله يواتي وينوني هل الجمال ناتون كفانو هل الجمال ناتون كفانو أبيكو في مال الجمال ناتون كفانو بابا ننكدا إنجا طلبك لان كوما بابا طلبك ومبك ودانانو هل الجمال ناتون كفانو إنك تعبت ناتور تعبيرون يكوي جمال أعطنك ببانو كسانو مدنو كمالو يولان زيوان تبا كمالو نالو كمالو في الصورة كمالو في البيان وكمالو في العلم وكمالو في الإيمان وكمالو في الولاية mọ̀tí yẹn bẹ̀rẹ̀ sí ọlọ́run látọdún mẹ́ẹ̀ẹ́dógún àbókèrè jù lọ́wọ́ lọ lọ́wọ́ sí adam kristo wọn fún akúpọ̀ náà kù wọ́n ní àjúbù tó zaman pé mẹ́ẹ̀rí rí ni àwọn làwọn náà wò táwọn kọ́lọ̀ ń jẹ́mi náà tó báyìí wọ́n sọ ta gbangba wọ́n sọ nù tóra wọ́n tún wá lọ ọ̀dọ́ bàbá wa àṣẹ́kọ̀ wa hẹ́dẹ̀r tí wọ́n jẹ́ àfágbà nínú ọmọ bàbá wa iná kò tí ì ju ọ̀sẹ̀ méjì lọ tí mo wálẹ̀ ìmọ̀ lọ kí wọn torí mi mèrè tí wọ́n ṣe ránṣẹ́ sí wàá lu gbẹ̀dẹ̀ wọ́n sì kó tí wàá ránṣẹ́ púpọ̀ wọ́n á tán wá fún mi ní tí àwọn tó fún wa nítan wọn ní kí bí bàbá ti rí ni bí bàbá ti jẹ́ ni bí wọ́n ṣe bẹ̀rẹ̀ bí wọ́n ṣe mú gbogbo ẹ̀ ní látara bàbá ṣẹ́kẹ̀ tájà adam ọlọ́run ni wọ́n rí kó láti kékeré gbogbo tí dárú wa yìí lọ́nà tí ń dá wa lọ́nà yóò dá bàbá lọ́nà torí kọ̀ sẹ́ni tí dánadánà sí lára rẹ̀ nú ọlọ́mọ kí pàápàá tí òun lọ́pọ̀ jù obìnrin adánilọ́nà wọn kọjá ń bẹ̀ owó dánilọ́nà bàbá kọjá ń bẹ̀ iyì dánilọ́nà bàbá kọjá ń bẹ̀ àtàtì dánilọ́nà bàbá kọjá ń bẹ̀ ìdáni àwa dánilọ́nà bàbá kọjá ń bẹ̀. ẹni tó ní sùúrù tí ibà yẹn jà àwọn ọlọ́pàá kọlu ẹrì pẹ́fẹ́ yìí lélẹ̀ ni léèyàn kọlu bàbá ẹ̀fẹ́ yìí lélẹ̀ ni pẹ́fẹ́ àwọn ìjọ ní kọlu bàbá ẹ lọ béèrè tán bàbá o láti wà tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ ń pín sí ní ìwọ́ alhàlímọ̀ bá sòro wọ́n fẹ̀yìn ń tọ̀hún lélẹ̀ àbí sàháránù kí àwọn ó máa bẹ lókè kó ń tọ̀hún abẹ́lẹ̀lẹ̀ ẹ̀rí nígbà tá a ní halimu lèyàn tá a wá ní báàsù owó zahara nù ẹ̀ mọ̀ kọ́lọ́ ní ń jà kìí sàwọn. alẹ́ ni ó dá sí ìfìlẹ̀ wọn bẹ́ẹ̀ ní.
odati oluleke ni ala le odati lori ota ile waga to ba te bi pe afigagaga af eh afayakia pe o ja jofa ni anu eh wa ju ara lu to mo le tan ino ino atela re ba ti bi won ti le awon olohun ba ninja olohun ninja olohun no bi ja awon ti ti won le de bi won de yi بالغ العمر بالغ العمر قرر مرجان كم ذله بسنه هربان بالغ العمر اولو ادولو لاي دبي وان لو ديني قرر مرجان جلاكو قرر انت كوجا 90 years تو كوجا 100 نينجا قرر odagba odi kojo pojo oni karu karu marijano wari karu ti baba wa marijano ni o ile karu ti tabano awon karu kan be tabano ni yama ya gbon je ma kitoni je ma tukele je ma paki ka ko la ni titi awon karu tabano nu ama karu ti baba wa marijano ni karu lu ni kaluku tun fe ji won o ni nígbà tí ẹ̀tún dàgbà tí ń tún yá yìí sí ẹ mọ̀ pé àgbà mọ̀rìjánu àtọ̀dọ̀ ọlọ́run wà nù ní káàmù ẹ̀sẹ̀ lọ ní. bíṣẹ̀ nìyí haribanu. káàmù ẹ̀sẹ̀ lè wo bíṣẹ̀ nìyí mélòó mélòó ni irú bàbá bíṣẹ̀ nìyí pẹ̀lú ọdún tí bàbá ní lérí ohun tó jẹ́ kàrẹ̀bánu ni ahoro èèyàn ni ọ̀dà ahoro ńlá ká ìfú tó kú ọ̀dà ahoro lójú أبين كاكو سبحان الله سبحان الله علم الناس دينه قرآن علم الناس دينه قرآن يجي أما يزاكو علم الناس دينه قرآن تجي أرودو قل فاتم بابو علم الناس أقا وينكم تقو أما دينه أسين بابا يتم تريه قوي قرآن بسين أرسد القوم وازه تبيانا gbogbo ọjọ́ ayé wọn wá zòwò àti tí bàbá ṣe àlàyé ni àwúyé ni àsọyé ni bàbá ṣe wà láàmú sọ fún wa pé ah ń gbà tí wọn bá wọn kà má lè bẹ̀rẹ̀ táyọ̀ àwọn ọmọ òwò wọn báyìí wọn ni kún tó lọ wá sí wọn kọ́kọ́ bọ́ ságódé wọn ni àwọn olóògbé lẹ́hìn mìíràn ìṣẹ̀rẹ̀ tọ́ ní ọ̀rọ̀-ajé الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قرآن على جب عليكم أقول الله أنزلنا أبعدين صبير فواسي أدام من صبير فواسي وانو ikpe àfa pé nígbà tó lọ́nà bàbá ṣe kàmá ìwọ̀n èyí sí kéwúké wọ́n èyí sì ṣe ara fi pè bẹ̀rẹ̀ akéka irú fàfẹ́ àwọn eléyìí wọ̀ ọlọ́run kí wọ́n tó wá lọ wá sí wọn wá wí dáadáa wọ́n tọ̀ la fi sọ pé tìbíyánu ni wá sí wọn. lawanzalina kíra àtàní sàbò iye tani wọn lẹ́bẹ̀ẹ́ wọn làwọn ti kọ́kọ́ gbọ́ lawanzalina hadha alqur'ana ala jabalin رأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نديرها للناس لعلهم يتفكرون لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس الله أكبر لعلهم يتفكرون يوسي يجور الله فلا فلا
لم صيب أرسد لك أم وعزه في بيان أرسد لك أم وعزه ke dibi kin gba ti won kokko bere wahala nile lo ni so won gba to tin adi baba tajira dabi de rahimahullah amin nbi to de lo la won ba to kamala re won gbe tira to ni foto wa baba tajira dabi wa lo dibi to lo ni won lo de won a ri pasiko to won wa kadama baba se o kamal allah akbar wara ba won wa kamala won wara ka won won zakka won le kana kana ko ni won lo fun won nkan awon apele kan na mo ti bere sele kan na ngba baba wa bere se jadadal haddadal wadia dada jadadal wadia na ju irbana jadadal tarikha wa ghayyara wajh at tarikh fi ta'lim wa tarbiya bil lugha arabiya thumma jamaa bayna al lugha arabiya wa lugha inglisiya bidun dirasatihi min ayi ahad mo wadi qaidi mo wadi kede mo seyan ko wa se ka adam o isa bo sita woni baba wa awari kuma na lara baba wa ni sale alqulum baba wa okoko woni baba wa okoko woni okiwa kawe nikan woni ngba ti baba wa ma okoko o kawe leko woni pe ede bo ko bo le de bo bo won ma fo woni e pe tisa kan wa won se pe tisa de wọ́n ń gbọ́ ìwé wo ni bó ni wọ́n kàwé náà ayéké náà sẹ́yìn lè kàwé bàbá náà ẹ̀yìn yẹ lè kàwé náà bàbá ní àá ṣé bí ìmọ̀ ni ṣé bá lùkọ̀ọ́ ní jùlọ kọ́ mi wọ́n sáà máa kọ́ mi ẹ̀yẹ́ wàá rà wé ni ìlú ìwé wo lára bàbá wọn kúkúrú ní lọ́ọ́ rà wé wa tíṣà wa lọ ra ìwé wa ọ̀rà ìngilíṣì ọ̀rà máṣe ọ̀rà gbogbo ọ̀rà bí mẹ́rin bí márùn bàbá wa arọ́gbọ̀kú wa ìyọba náà kókóró wa arọ́gbọ̀kú wọ́n fi ọwọ́ lé pílò wọ́n à ní kísà máa kà lọ kí n gbọ́ kísà tí wọ́n ní kísà máa kà lọ wọ́n ó sì rí kísà ṣé kísà ní ẹ̀wọ́n ó rí kísà ọlọ́mọba àbùkún bẹ gbogbo wọn ẹnu bàbá sí adam láti gbọ́ ní ò ládá yíra tá a mọ̀ mọ́rú eyín èyí tan rẹ̀ jẹ́ èyí náà ó ti mọ̀ yí pé kí ní ìyú ẹni tí mú yí lọ àwọn ẹ̀ ti mọ̀ sí adam nípa àmọ́ ọ̀rọ̀ wà sí fún wa díẹ̀ díẹ̀ tá a gbàgbé rà wù ẹni máa nù má wí akọ̀wé ọ̀wà kàwé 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 títí ẹjẹ́ fi ẹ̀ bọ́bá tó ń bẹ̀ ọ́ máa tó ti sú ọ ni àwọn àkókò sọ sú ọ ni wọn ni ọ̀rà mú kìyì wọn wà tó mọ yìí náà ní ọba kákàkà àbọ̀ máa wò báyìí mú kẹta ní ọba kákàkà dé má lẹ́ẹ̀ má lọ àbọ̀ bá kó sí abẹ́ pílò wọn bá sùn lé ń bọ̀ bá dá ọjọ́ kejì ni wọ́n bá kàwé mú kísà ní kísà ọ máa ṣe kísà pé ilé ìwò leléyìí. jẹ́ǹdẹ̀dẹ̀ ìwọ́n ní ànájú ìrìbànú ṣọlá ọ̀wọ̀lẹ̀ àmúrabẹ̀ ìnànà. ṣọlá ọ̀wọ̀lẹ̀ àmúrabẹ̀ ìnànà ìṣàánú. ṣọlá ọ̀wọ̀lẹ̀ àmúrabẹ̀ ìnànà ìṣàánú. bàbá ọmọ kókóró ṣe bẹ́ẹ̀ nígbà máa wí nígbà tí ó dijọ́ tí wọ́n máa kàwé fún kíza ní kíza máa ń ṣe kíza pé bàbá wọn ka gbogbo ẹ̀ pátá bí wọ́n ti bẹ̀rẹ̀ sí kàwé ròyìn wọn ní bàbá ọmọ kókóró kàwé wọn ti ṣe èbó nígbà tí ó ṣe fẹ́ẹ́ ni bàbá ṣe kàmá ní abátúndé làwọn wò pé bókí náà bàbá yìí ń ṣe kí ni àwọn náà ó sì máa wí láì ní títà yẹn fi débi tí ń lọ wọ́n ni mẹ́ta ṣáàbà àbíkọ́ ní fàhùwàmì fata ṣáàbà hù ẹ̀nà mùtàkùnù mẹ́sìláhù ẹ̀nà tàṣáàbù àbẹ́rẹ́ jẹ́ àlefàláhù. fata ṣáàbà hù ẹ̀nà mùtàkùnù mẹ́sìláhù ẹ̀nà tàṣáàbù àbẹ́rẹ́ jẹ́ àlefàláhù.
tasaba uwe ino abati ya towa masebiye ya riba ame kuwa nkabamu vye ya gibilisi ehe tasaba uwe ema kosi ya matabati lo biya bati nsoro biya bati nini biya bati huwa ema jasi iti waloto ila mute kuono mizia baba tele yene vila tuwa mata tele gbawe tuwa mata le silon tuwa ma ina tajabu abiri ya alifalaho ima ima kose kwelea wane ole ima kose ya wane ole mtutu koja iye tare esa siyori ole mja wane esa siyori ina ni baba ase kadam na yebo ni baba ulezo na wana ase wii na wana aso imbo namba siti chaba di konferensi kwa wada aso imbo iru uta wana ati bienu yati sienu ya ula awa njonis nipo nuwa tangu iyo ama ula mkosi sona tuwa ina ni abona mi parie wawa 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 wanano baraka rabu ala humanano rawa allahu wawa ahu ala mdaku mwasa baba fuye ni baba ni semi ba fun eni baba ni simi to gugu awon ene lo ton ba lo tan eni won ma ko le nbi te mi won ti wa simi ni ko won ri pe ba won ti fe lo mo nse ba won ti fe ni jama nse ba won ti fe ni le ki wa ba won ti fe ni le we wa ba won ti fe ni jamia wa ba won ti fe ni gugu furu ansaru l'islam wa allah mata sibe amin ba fun allah o ti jono kan ba le loju aye ba bi won lo kan ba le le won ma te won ru olohun baraka rabbu alahu بارك الرب له من سد رب يجد يا ولا رب يوم ولا بقوا نيبا بارك الرب له من نانو الله باتي جمن نانو كو سبا فالبركة سي ولي الله نبوا محمد اجاما من قديه كفيز فاجي تو جاوا مكيو تان توكيو نيلي كيو ودوا بات هون كو اني كيو نيلو تي كيو تي وان تي مكيو Allah akbar itakofe re tarigo na ni pe araba opan nabi o ti pe awon jise tin po alodun lodun egbe egbe ran odun ni tin pe won arinu adisi gabe ti won he lada won ni olohun ngba to wa pe didi ko fe egbe ran odun pin ma won fo gorun odun pin wala di dele ogogorun odun o ti ko ni awon anbiya wal mursalin o ti di mujaddidun ọgọ́rùn ọdún ọ̀tún wá pé tó nǹkan mẹ́nìsìn náà láfíta afá kan bá lóògbà kan títí títí ọlọ́run ọba tó ní gbé fẹ́ lómìn ọlọ́run ní ó tún gbé fẹ́ lómìn wọ́n tọ̀ ń júlẹ̀ bí ó júlẹ̀ yóò gbà fẹ́ lómìn ìmọ̀ pé ó yípo mọ́ lọ́wọ́ ìmọ̀ kí ṣètáni ọ̀dá lọ́nà ìmọ̀ pé òun náà jọra ẹ̀ lójú ìmọ̀ kọ́lọ́run ó ṣe tán kọ́gbà kó gbé fẹ́ lómìn kí ni tí ń rí ان الله تعالى يبعث في كل الف الف سنه نبيا الله ما كان نبي كوكان ديلي اي او اغبغن ادو كوكان بمعجزات غريبه وادحه الله ما تاريري تسكيليا تي او نيبا مو نكان ما تا مو تي شيطان ما لرب العالم دينه القوي ادي جوغو اسين ديدي لاتي في بي اسين لوله وظهور سراته المستقيم في الله لا تطقمه لا تفل له ثم سدد تعطيت كجا ويجوز أن يكون ما بين نبيين أكثر من ألف سنة أو يقال في أنت بلا النبي سرا وقم أجو أبن ودك وكلا أو أقل أو أجل بابا سي أو إسابي النبي كسا النبي كان قامي أكبر أبي كومات كود نبي أبي كون لديه وكان في الف الاول ادم ابو البشر عليه الصلاه اني اكوكو تي جي ايان تولون كوكو غدي ادم ني او سي لو اغبرن ادن لارين لارين ادم سي النبي واي ادريس ابل الف ثاني اغبرن داون ده ابل الف ثاني ادريس عليه الصلاه والسلام ادم سي نوح اغبرن ادن داون ده لارين نوح سي ادريس اغبرن ادن داون ده وفي الثالث ابراهيم عليه السلام يعني ادريس سي ابراهيم ابن ادنا امبي وفي الرابع موسى عليه السلام ابن ادنا كريم النبي موسى دا امبي اجاد امبي وفي الخامس سليمان عليه السلام ابن ادنا كان النبي سليمان
وبالسادس عيسى عليه السلام فوز رجع النبي عيسى كلا قم ما قبوا وبالصاب نبينا محمد صلى الله عليه وسلم يا نبي عيسى نبي محمد كوكب بموت 2579 لاريكا سبع النبي ومحمد اون لا في ساقوي اغبرودن كيجي نيغا تا سي بوغو ابي تو تي دين ابي تو تي لي ان باردا ان بي اغبرودن كيجي تي النبي ادم ادوري له تو لي سي جيسو الله تين جاري تو بوغو ادو تين بلوري لي ملة ادم اغبرودن كيجي لا نبي دي وون تو سلا يا نبي سي ني نجه كيجو كي بي كيجو تان yini vinja kwe wabawa uwo tafe mwa sija dembe eri kwe njota na Muhammad ina lojia yende lodi asilu lodi role inja ta nabi adama membe ninja fajuru duni haronu ayin lala afya njona igun reli ipa nende lara yinjona njofja kubwa watin lwa yinjona mwala kwa jualo wọ́n lẹ́ra káyì jùwá lọ wọ́n lọ́la àfíà jùwá lọ wọ́n lóye jùwá lọ ẹ̀mí wọ́n sì gùn jù jùwá lọ. ṣùgbọ́n wà tó di ayé ànábì nuha tí ayé ànábì ìdírísà ó ti di zohoro dùnìyẹ ó ti di doha dùnìyẹ doha yálẹ̀ táyé mu wọ́n tó dáyé ànábì ibrahim aláìsàlátì wa sàlámù sá ànábì sùlẹ́mánà ó ti ń di zuhuri dúnìyà látẹ̀lẹ́ sùlẹ́mánà wá sọ̀kalẹ̀ sẹ́dí muhammadu sẹ́dí ànábì isa náà ni zuhuri tán lílé ànábì wa muhammad asúlùdé lọ́lọ́ fi sọ pé wàhálà asúlì àwọ̀dúnbíláhi mina ṣáìtà ọ̀nàrajìmí بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر والأصر إلا الإنسان لفي خسر الوالي أيه أم يوم الصفو تبدي رولي أيه إلا الصفو تبدي رولي أيه وتجيبت النبي لا سوكا لفلا سكو يه تيو باجيك بأي جنكاتي دي أسرو أسرو أيه لا سورة الأسر فان بحمة الله عليه وسلم نجاتي تدي وني إذا تم أمر بدا نكسه نجور باتي بلا بكولي بري نجاتي أيه بي tẹ́sìn pé tí gbogbo ẹ̀ dójú ẹ̀ lágbé àná muhammad dé ẹ̀sìn wàtí wàtó ti lọ orí ti ń yege orí ti ń yẹrin orí ti ń yege orí ti ń dáàbọ̀ orí ti ń kùsì. ìnáwó sáàlẹ̀ láfi húsùrẹ́ ń ìlàlẹ̀ sí iná mọ́nú wàá mi lọ sọ láti wọ́n tó wọ́n sọ òmìnira kí wọ́n tó wọ́n sọ bí n sọ fún ọ̀la ẹ̀sọ́ ìlú ní ìsọ́n ẹ̀la fi hún sí ní lọ́lẹ̀ ní ìnáàmọ̀nù amílù sọ lọ́dọ̀. wọ́n tó wọ́n sọ òmìnira kí wọ́n tó wọ́n sọ bí n sọ fún rí. ẹwọ alẹ tí wọn bá ṣe kàmá lè ṣe ẹwọ etí wọn bu àwọn baba ńlá ńlá ńlẹ yìí tí wọn ṣe ẹbí wàá ti ti pọ̀ tó ẹrù bọ́mọ̀ àtàtì wá lótì tó lékún sí ẹbí wàá láti lé kéwù ti pọ̀ tó ẹrù dáwọn àfáwà yà nísìn tẹ́lẹ̀ pé fàfáàdù tá àrínléèwé bọ́lọ̀ bẹ́ẹ̀ àrínlé kí ìgbà tá àrínlé kéwù tó nǹkan anọ́dà wíìrìdì ó tún tọ́ ọmọ kéwù sí ẹwọ́n tí wíìrìdì náà dá bí ìbá ṣe ilẹ̀ sọ́ọ̀lẹ̀ húnà wà hún kọ lílu wọ́n kọ lílu mà ìyá lọ fa ngbà tá bàbá wa yóò fi wá lọ nísìn wọ́n sàdákẹ́ wọ́n sà wò rán jàá wọn bá tún gbọ́dọ̀ dídùn kan wọn tún gbọ́dọ̀ dídùn kan torí pé asùnù la wà. bẹ́ẹ̀ yàn bá kú ọ̀ lọ́mọ ogún ọdún ọmọ ogún ọdún ni náà ní ń jẹ́ sọ́báwò rẹ̀ sọ́báwò lè nsàn sọ́báwò umar lè nsàn nígbà tó bá di 30 ń di duha nígbà tó bá di 40 ń di zuhuri nígbà tó máa ń di 50 60 ń ti di asùnù sọ́lẹ̀ bẹ́ẹ̀ bíi ti bẹ́ẹ̀ mọ́ sọ́lẹ̀ fò bíi ti fò mọ́ sọ́lẹ̀ gun bẹ́ẹ̀ di bíi ti gun bẹ́ẹ̀ di mọ́ sọ́lẹ̀ dápara bíi ti dábọ́ bá da yóò dá lẹ́yìn yóò ṣèṣe. ẹ̀yin àwọn akọ́tọ́ka tó wá pé 70 80
ayé fún rẹ̀ ti gbó kọ́dà àwọn kẹfẹ̀rí ayé tó ní náà tí wọ́n ò dàbí kẹfẹ̀rí ti jẹ́ tamọ́ eégún di yẹ̀yẹ́ torí àti wàlíásìrì ti bẹ́ẹ̀gún náà wàlíásìrì náà bágun nu wàlíásìrì bá sàwó wàlíásìrì báwo wọ́n ń sáwó kan lágége ń jẹ̀ta tí nǹkan tí wọ́n pé mọ́wó gbogbo alẹ́ là ń wò yìí ẹ̀rí pé wàlíásìrì náà báwo wọ́n láfẹ́rẹ̀ ayé ní gbó fún ẹ̀ ìnáli ìsáàlà láfẹ́ ó fẹ́rẹ́ ọba tó wá láyé tó dáyé ọ̀hún lọ́wọ́ sọ ló tún sépè láyé àtàwátà mẹ́ńbẹ̀ gbogbo ẹni tí mẹ́ńbẹ̀ ń ṣòfò يقول العصر إن الإنسان لا في خسر مبو أنت نجس أبي النبي أقول قوين ينسى سبما نتابع النبي بلوتا إلا الذين آمنوا بأبو بكر وعملوا الصالحات بسيدنا عمر وتواصوا بالحق بسيدنا عثمان وتواصوا بالصبر بسيدنا علي ولا أي بابا لا تري بابا ليفا أما إلى سما كيوني إن لم يأوينك tí àwọn ẹni ọlọ́run bá lọ báyìí ilẹ̀ máa ń mì ní kò sí gbọ́dọ̀ máa ń mì ní torí wípé bí ọba mì kò sí kàrá mọ̀ ń tọ̀wọ́ hàn tó ń bá lè léèrè kúrò nílé táwọn àpé pàdé láì ní ọ̀dọ̀ ìdílọ àmọ́ pé ẹ̀sìn ńlé bàbá yẹ̀yẹ́ nù bàbá ló wá kúrò nílé táwọn sọ pé oúnjẹ tẹ́ ẹ ti kúrò nílé kọ́dẹ̀ nìkan mọ̀ pé ẹ̀sìn ńlé mọ̀ pé ẹ̀sìn ńlé ni n ò wúlò nù kọ́dà mo wá lè kan bí ọ̀rọ̀ oúnjẹ ẹ kẹ́ mọ̀ pé mo sí ńlé tọ́lá sì kàn án pé kí n jágbe mọ́ ní ọkọ ẹ kẹ́ mọ̀ pé mo sí ńlé wọ́n á sì kàn án kí n bá isa wàdà kí n máa fọ́ra ẹni rí ẹ wàá mọ̀ pé ìsìn lé ní ọlọ́run járe kìí amó tètè yálọ ẹ kí bàbá àwọn owí wọ́n gbọ́dọ̀ mọ̀ pé èèyàn ìsìn lé ìnáà ní tọ́rọ̀ ń kóbá amẹ́ríkà sí nǹkan lọ́jọ́ ọmọ bẹ́ẹ̀ sàrà àmọ́ àwọn bàbá àwọn olóògùn àyà ọdọ̀ ẹ̀rẹ́ àná máa máa lóò ṣẹlẹ̀ ẹ̀bẹ́ yìí náà lẹ́kọ́ wa tó yẹ kó àwọn gangan làdísì àwọn gangan kùránì nítorí wọn sọ alfa nana isa ti bóde lè ra ọkàn mi n bò láàrin lọ olóhùn lọjà ìyá àdínú mo ti rí nù àmọ́pọ̀lọ́ ògbó ọlọ́ọ̀lọ́ọ̀ nídà bàbá láàmú gbogbo ẹni bàbá ọlọ́ọ̀ nídà ilé àmú ńdọ́jẹ́ ńlọ bẹ̀ tààrà nípa ilé ọlọ́ọ̀ níjẹ́ fìtínà sètáàní ti gọ ìmọ̀ owó yẹn ẹ̀yìn bàbá yín gbádùn báwọn tó ẹni tí ò fẹ́ kí bàbá owó yìí ṣe sètáàní ni òun ò sì fara pamọ́ ọ dágbére fẹ́ ní bọ̀dìgbé ádámọ̀ ni ọmọ wọn ni wọ́n tẹríba fún ọwọ́ ọkọ̀ ọmọ rẹ tí ó bọ̀ lọ́wọ́ wa ọlọ́run dákun gbogbo bá sètáàní o ti wọ́ dá mọ́jọ ọ̀rá yìí láàyè mọ́jọ ọ̀rá yìí nù léyìí mọ́jọ ọ̀rá yìí nù jọ yìí ọlá wàhálà tí bàbá yìí ṣe lórí ọmọ ọlọ́mọ ọlá láà iláha ìlọ́lá gbogbo ohun tí wọ́n bá sọ rẹ̀ dàbí ọkọ̀ ọlọ́run mọ́jọ ọ̀rá yìí ń bẹ̀ ọ̀rá kún fún ọkùn wọ́n láàṣẹ̀ gbogbo olè kéwu ẹ̀ta jí wọ́n láàṣẹ̀ gbogbo olè wúrìrì ẹ̀ta jí wọ́n láàṣẹ̀ gbogbo oníwàṣẹ̀ ẹ̀ta jí wọ́n láàṣẹ̀ gbogbo oníṣúrúfẹ̀ ẹ̀ta jí gbogbo jẹ̀mọ́ ìsìlámù kọ̀ọ̀kan ẹ̀ta jí wọ́n láàṣẹ̀ وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر جماعة بي أبا وطوتين بلاي ليني مين يقول لك وجي زي زكا جا تو أفيكي نلوي بيتا تتاني بال وقبع والله ما كيوني سيكوني تيكا لكون داو أبا قبع ما كيفون بي منا تقبع مو يقول سنتا ليوي اللي كيوه عديزي ليني أما قرأ قوة وانكو sùúrù náà làwọn bàbá yìí ṣe tí wọ́n fi sí rábà yìí wọ́n jí àyà jẹ wọ́n wọ́n kà dánwò àdánwò kàn wọ́n ẹ̀rọ ohun tọ́lọ́ tó dá lọ́lá fún ọgbẹ̀yìn ayé wọn ẹ̀rọ tọ́lọ́ ń dá lọ́lá fún bàbá sí wàá lè mi lọ ni ẹ̀rọ tọ́ dá lọ́lá fún bàbá wa lẹ́sà láti ẹ̀rọ tọ́ dá fún bàbá wa lé owó ìdí wọ́n sì dúró lórí bó ti tọ́ náà ni ẹja wa náà dúró. ẹrù ọlọ́run kan yìí ò òun ò sì nífẹ̀ẹ́ rí yìí
لا إله إلا الله أمني ببس السلام أني يا وسيم كتوك ولاي أو نفريج ما أعوذ بالله الله أكبر أبا راوي نعم إن كان بلدنا إنا لله وإنا إليه راجعون إنا لله وإنا إليه راجعون كل يا ربي شو أواصل السلام أوافا واقف قارك دكتور الله أكبر يا ربي شو lọ pada lọ pe awon afaajo ladugbo yin o sadura fun ya re Allahu akbar oun se bi ya o se hun ni le o mi ka hakun law alim takasiru ngba yo mo ya mi takasiru ka ya adha ladai yasiru aba ne ma je so ni waju yin le o mi ka hakun ya re to bi o ko la bi o si laye ma لو علمت كبيرا قلني وصفه لولي كثيرك يا هذا لدي يسير كثيرك يا هذا لديه يسير ببطو اللي سبت ولي قلتو لولو ياري اوكري وكام ليلة باتت بذكرك تشتكي وكام ليلة باتت بذكرك تشتكي أول كت كجا تياني كبوسيلو طغى من جواء أنة وزفير ينبي إنبي كاليلي kese ti tuntun tuntun se jade latowo imam abdulrazak yusuf ali adabi eko nla gbankogbe oro lo jade ninu kese ti yi o awon asiriwo ni imam abdulrazak tu nipa ologbe sani abasa kini won so nipa abiola kini awon oro awon eko repete ti nbe ninu kese ti yi abi ko ra ko wo ko le ri nkan ti nbe nbe ase be eyan ba ku tan o tun ni ba ti weku ba ba fe weku kin loju se awa ta ja laye tan be leyin oku lati se foku kini won so nipa baba wa sheikh adam leyin igba ti an kutan kin la won kan ima to sele leyin ku baba wa kamaludin le adabi iroyin o ta foju ba kese ti kari ile ni olora ko lo wo ko kogban nu e ile ise da ya latif islamic enterprises lo gbe jade oku eyan regele ma boku eran ko ewo bo ti be lenu ewo bo ti se mu pete pete ki an lo a se bayi o titi le fi ti oku re jade atawon oku kan to ma be ti le ma ko olomode le oku oku mi ki an leleyi wa se bayi imam abdulrazak salaye fun wa nu kesefi na afi ko tara sasako lo wo ile se ya latif islamic enterprises egbe leyi jade o sa roto ilale amame insha allah kesefi kari ile ko se ma wo ni fun gbogbo ebi إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر والعذر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر أول كتب الله علينا لكن لي ngba wa bere dawa ewo to ju won kan bi ah iru ke wo lo fe bi wa yi ewo bi adan wo ti wa lotun lo si won si duro pelu olohun pelu nti baba won afa won ni ma se e ja lo gbe lori nta afa won ni ma se e ja gbe lori nta ba won baba ti ma tun ma se hadisi ko to won wa hadisi na so fo wa nipa wi pe oro asiri na ni to pari si asiru yi anabi ba o so njo na titi titi lata aro fa irole ti fide o ta nabi o an so ni ma gbo ijaba ani abi sayid lo kudiri ado do abu sayid lo kudiri ani ara o anuhu yo no lo nko ma ba qala rabbana rasulullahi sallallahu alaihi wasallam anabi ko ko ayi la rojo kan ko se ba si ba so lo titi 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 ti ma da la sire ile mo ko ri fe ni se un si le ala sa ri ni den ba so pe gbo o e se bayi e mo se bayi n ba gugu sa be so ile mo ko ri ba ni somsi o fi digba to run fe fe nu kora won ti o wo bayi ko mi fa mi na ma na ba fi ba e to de ma le te ma le la ri wa abu sa ide lo ko diri ni so be
Wọ́n ti ń bẹ̀rẹ̀ ilé ni. Fọ́kọ́lẹ̀. Ẹ̀yìn sọ báyìí pé. Aláàrẹ̀. Ẹ̀kọ́ owó jẹ̀mọ́ olólùfẹ́ lọ́rin. Aláàrẹ̀. Gbogbo ìtẹ̀wágbọ́n àti ọ̀tẹ̀ńtí ọmọ gbọ́ ló la tèmi náà. Iná dúnìá. Àìtẹ̀rí jẹ̀mọ́ wa. Fọ́dọ̀bà tó kọ̀ lọ́wọ́ tó. Àmọ̀ rí mọ́tò tó dáa, àmọ̀ aláṣọ tó dáa, tó lè mú ni gbàgbé ọlọ́run tó sì lè mú ni gbàgbé ọ̀nà àwọn ẹni ọlọ́run. Wọ́n iná wa mọ́ tó nípa fún fi hàn. Ọlọ́run ní ànábì ní ọlọ́run ló fi wá rólé àwọn tó kọjá. Bàbá ṣe gàmọ́ náà tó lọ́nu o. Ọlọ́run ló gbé wa kalẹ̀ mú sa àlífà kan fi hàn. Ó fi wá ṣe àlífà àwọn tó kọjá lọ. Gbogbo aná làlífà. Gbogbo ẹnu ní bàbá láyé tí bàbá ẹ̀ ti lọ, òun náà dá àlífà lé bàbá rẹ̀ náà. Ọtán. Kò sí gbìyàn báyàn dúró ọlọ́pàá ọmọ mẹ́wàá bàbá rẹ bá bí àlífà mẹ́wàá ló ní o. Abẹ́ni jẹ́ wàá sàlífà òdodo lọ́lọ́wọ́ àyàn fúnra rẹ̀. Olúwa tó sọ ní sùúrù àbí wọ́n lẹ́rí yá lẹ́kún kọ́lọ́fà àlárdì àbí wọ́n lẹ́rí jẹ́ lẹ́kún kàlá ìfà àlárdì síga méjì lọ́wọ́ ní Kùránì. Wọ́n fa àbádọ́kún fọ́ọ̀kà àbádì ń dára jà àti líyẹ tẹ̀síza bàdókun. Ìyàmúnúwákùn fi máa tako iná la àṣẹrí olè ẹ̀ka bí wà iná ohun làgàfó ọ̀rọ̀ rẹ̀. Wọ̀lẹ̀bí jálákùn mú kúláfà. Méjèèjì náà ni ẹ ké. Wọ̀lẹ̀bí jálákùn mú kúláfà láàrún bí. Tába ti lè rí iná sùn kẹ́lìmọ̀ kan nù sùn àkànbì kan. Tába tún rí láfùsù mi ń bò mí. Àjáza olùkọ́ra òṣàbà. Àwọn ọkọ̀ra ò méjèèjì ni wọ́n fara máa ń pé ká sí é ní kẹ́ra méjèèjì. A lọ yàtọ̀ wá sí yìí ká yàtì yìí sọ. Wọ́n lẹ́rí ìjà àlàkùnmù ká láìfà àlàárídì. Wọ́n lẹ́rí ìjà àlàkùnmù kó láfà àlàárídì. Wọ́n rà fà àbádọ́kùn fọ́ kábà dé ìdárajà ti. Lẹ́bi ló wá kò fi máa tẹ́ kó. Iná bọ́kà sẹ́rí ọ̀lẹ́ pa bí. Ayiwa. Wọ́n bí. Ayiwa. Wọ́n iná lọ ràgà búrú rahi. Bàbá àníṣe wá sí fún yín. Ẹ̀yin gẹ́gẹ́ ni wá sí. Kó wà lẹ́bi jẹ́ ẹlẹ́kùn kàlá ìfara àrídì. Ẹ ti di àlífà náà nù ni. Ẹ ti di kàlá ìfò. Ẹni di lèké lọ́wọ́ kàlífà ni. Ẹni di jàmá lọ́wọ́ kàlífà ni. Ẹni tí a rán lọ bì kan kàlífà ni bí a rán lọ. Ẹni tí ń lọ tí ń bọ̀ tí ń mójútó lé kàlífà ni bí mi mójútó lé. Ẹni tí ń ma yọ ọmọ ké wàlífà ni bí mi ma yọ ọmọ ké gbogbo wa ni kàlá àyèfà là àrídì. Wàrà fa àbádọ́kùn tó kọ̀ bá dé ìdárajá. Ẹyin bàbá wa ẹwọ̀ tán òṣè wájú ẹwẹ̀yìn. Ẹ mẹ́jẹ̀ á dáa mọ́ ẹ mọ́ pa wálé kún ọlọ́run ní pa yín lẹ́kún. Ẹnìkan lákọ̀ọ́kọ́ pè lé ní ká tó pé yìí. Kò ṣeé ṣe kí gbogbo ọmọ ajé nílẹ̀ kan. Abẹ́ rí bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́kọ́ wa bẹ́ẹ̀. Ní abúlé àkóhùn fi máa bákan. Bẹ́ẹ̀ni kó ti dágbére fi dínà fún wa. Òun ló dá wa ó ti dágbére pé òun dá wa láàlẹ̀ fún yín ọlọ́run ni kódà ṣètáàlì kọ́. Tanídé ṣètáàlì lọ́dọ̀ ọlọ́run. Bàbá ń pọ́n ṣètáàlì lé ní sáwà yìí. Ta ló rán ṣe? Òun ni ibi tó bá sì dùn ní fẹ́ dàrú. Ṣé sádìsì láwọn wa kìíní sí ni àbí àyà Kùránì láwọn kì. Àmọ́ tó bá ṣe tán tó fẹ́ dà nǹkan rú àyà òun gangan láàfin ṣe irinṣẹ́ pé mo gbà. Àdìsì náà láàfin ṣe irinṣẹ́ pé ṣáà omi kì í ni. Wọ́n bá pé àdìsì Buhari èmi ò sì mú ti Mùsùlùmí wá. Níṣẹ́ wọ́n sì ní á lò sí kà á sì lò sí á sì pé ta ní òbí wa. Níyàbẹ̀ ló wà kàn fi máa tákùn. Ìwé tó fẹ́ ní kọ̀ọ̀kan wa ó fẹ́ dán wa wò. Ilé yóò ta ka nákàlí. Ilé yóò ta ka owó. Ilé yóò ta ka náwó. Ilé yóò ta ka bàlágà. Ilé yóò ta ka mọ́gbó ìbò. Ilé yóò ta ka mọ́gbó mọ́gbó ìpọ̀.
ليبلوكم فيما آتاكم. أما كنو في سلة كافي ما ينتيجي أموكو أتو مالي أموكو دوبي أنيسي فوقو كني يوني بجوي الله قد أبني ما بالي يلي ما بجا قد أبني ما سيلكم لو تميلي مي يميلي مي بيولاجو أتو بابا أما ما تيماتي لوي بي أبني لكو غالي كيو نكي مالوسي مو مالوسي أجي ما كمو سيسي ودا koni ipe afida da ke gbe mi si bi ti mo wa balau kanu ke na pe ah eyin lo mo pe nu ogun ta mo na wuto mi ta mo so ruto mi inda ni se wala ibo tan ko si ka aba aya daru ni balau kan ni ko lo wo fo daru balau kan ni ko lo wo fo to olo mo sa fun ato mo je daru inna rabbaka sari'ul iqab innahu la taqul Allah ma bi aje wa leyin baba wa Allah ma da ala mu leyin baba wa gbo n tolo n ba se fi da mu eyan Olorun abun yan lebun ibun yan kewu mo abun yan niwe mo abun yan logun mo Olorun ba se fi da mu na ba ri pe ko se nkan mo na ba ma se ti e lo Olorun da ko mo da dawo na se baba wa la ati mo yin baba da da baba e to baba ni bi kibi baba si mo ko e ti to baba ka won to lo ama nti ko da mo ba ni ti yin get e ni Olorun mo je o kan baba ha wa la ti ko sa ni uwa o ma yin na Baya dizi. Wa inna Allah muzalifa kufiya. Olorun abu saidul khudri ogba dizi wa la lo si Olorun. Ola nabi so titi late ya ila o si so titi de ya lasari o mu si fe wo bayi. Ife Olorun lo fi na fe ile se be o eyin lo kan o. Fanabi wa kayfa tamalu. Ara wa o bi ko ti se. A ma wo en ti o gbe fila a ma wo en ti o gbe borun a ma en ti o gbe bata e won jo sa me bo a won jo ma wi pe bayi ni won wi bayi ni won wi isin le mi o se wa bata ti da kan ru nisin wa ta yo ato si loru e tu ta ti se tan ke to wa da ro la a be ya salatu awon je ma nbo lo la a pade won la gu mejo ma jo ja gu mejo lo a ti tuka no ba gbe fila loru ti le mo ni o ba pe ah la gbe ya se le mo da gu fun wa eh to ti bere nisin na no ti bere nanu Eh kisi bi tin dagu eh kisi o fe daru Olorun mo so an daru o Ala Ala Annabi ne gbo o kere o fate go duniya se wa ya ta wa den benu aye awon ni dan kan ru wa te ko ni sa se wa o berin Ala to ta fun ole to ti won Annabi lo wu o Annabi lo wu o Ala Ala Annabi ni kere o e ta ji o inna bani a Ala tobaba ti shata. Ana ni egbo Olorun da dogba o enikan le binu o. Enikan si ni suru. Enikan si le rerin. Erin la dama. E o ase bi nfi yin si eye na. Adama bi o ba ti rerin won si mo ko won soro. Be ba le lomi lo kan bayi e face re o ma rerin ni. Inu re o si dun. Olorun ti da ni. E ba si wo lomi lo kan face ti e bi eni pe gbogbo aye ni nbaja ni. Inu re o si baje. Ẹjẹ́ á mọ̀ láàrin ara wa pé àt ọlọ́run ọ̀dá adọ́gba. Fàmí ni ọmọ yóò lọ́dọ̀ mọ́mí náà. Ẹ̀rọ ẹ̀dẹ̀ mọ́mí ńlá bí sí bí ti bàbá ṣe wà kàmáàlù di ni rahima ulahu. Wọ́n yá ẹ̀yà mọ́mí náà. Ṣé ká Ádámà yóò sì ṣe ẹ̀mí ìmánì láyé. Wọ́n yẹ mú tu mọ́mí náà. Yóò sì kú sínú ìmánì náà ọlọ́run bá sì ti wá náà bẹ́ẹ̀ o. Àwọn ti ṣí ránísìn ويحيى مؤمنا ويموت مؤمنا ربي وسي مؤمن وسي زي اي وني مؤمن ومات مؤمنا اوالكم لو الله ما جاكو زي كبيري نتوري اوو ما جاكو كبيري نتوري اي ما جاكو كبيري نكالوكو نتي كالوكو نتا يو يي يما اوكانو الا الا بني اتوبو وانا لغدوبا ابينو تاري يا جماعة جماعة تنتو قدو في قلبي بنا Ogun kan ni Olorun lo fi sinu ara ma Adama. Gbogbo Olorun fi si ala. Ogun na ni binu. Innal ghadaba jamratun. Ogun kan ni tokke yi. Tin be lara mu gbogbo ma Adama. Ala mutara. Ayin la kai. Ila jamrati ayne. Ala wo ninu science ni se a ri pe oro ilmu nafsi ni e. Ninu hadisi o. Ilmu nafsi ni o gba ro pe awon kan lo se gbe science de nisin. Anabi mba wa soye so ti wono ilmu nafsi. Gbogbo awon tarbiya o ti mo pe oro tabia, oro nature ni so ye. Gbogbo awa tolo nda pata pata na lo da ibinu ma wa. Ibinu na da gege bi ogun na ti ma keyin, ti ma keyin.
Kọ́wá parísí ádúrátì ha òtì, ọ́dọ̀ ya fà wá. Ádúrátì náà súùtì ìwà òpùrọ́, ìwà bínú, ìwà jàmbá, ìwà pàdàrú. Nẹ́nu ni ádúrátì náà súùtì. Ìwà tí ó sì máa hù ní kò tí falẹ̀ árùdù là árùdù ọmọ alẹ̀ ni kì í dọmọ sámà. Gbogbo ẹni bá bínú nù wa, tó náà lè bínú wù tó náà ní tán. Falẹ̀ árùdù là árùdù ọmọ alẹ̀ ni kì í dọmọ sámà. Àwọn àbànú árùdì, àwọn jinnu, àwọn sayatin. Àwọn abánu sàmà àti màláíkà àti àrọ̀wà tí wọ́n bí wọn nú tàbá ṣe sùúrù fàṣàmà ò fàṣàmà àwọn tàbá bí wọn nú tàbá bínú pa nígbà falẹ̀ àrùtò lẹ̀ àrùtò màá nẹ́nu nso. Alẹ́ ẹ tí wọ́n sọ yín jẹ máa wa. Iná kọ́ àrùn ìjẹ́. Ẹ ká yẹ́ ràrìn ìjẹ́ àlì ẹni tó fi dájú láàrin jẹ̀mọ́ láàrin ọmọ èèyàn láyé. Máǹkà náà bá sí àlọ́gọ́dọ́ bì ẹ bínú ní àkọsọ ọrọ ńbẹ ẹ máa wo ní wípé ní gbèsè ayé bàbá wa ẹ má bínú ẹ má ti ẹ̀pọ̀ ẹgbọ́n kankan ẹ má pẹ̀ ẹ̀pọ̀ bàbá ń gbà mọ́ wá kí wọn tá ti ọ̀gá alábi tí wọn tá tí wọn lọ bá wa tún ta wá ìwòsàn lọ bàbá wa náà bàbá wa sí ọ̀bẹ̀rẹ̀ ayé nìwá wọn tún ra àwọn afá wa gbogbo àwọn ẹlẹgbẹ́ mi náà wọn tún ra ńgbà tí bàbá lọ tán wọn tún ra àwọn kan wá bí ẹ máa rùn èmi náà wá dé mọ́ wá kí wọn wọn ní afá Daud tabarakallah ofika. Ẹ bá mi sàmí. Ami. Ẹ wá dákẹ́ ẹ̀dọ́ bá sàmí nù. Ami. Ẹ bá mi ní ọjọ́ kóòrò. Ami. Wọ́n ní ha wọ́n ti ń ṣe ìdá àti bí afa Habibu ti ń ṣe àti gbogbo àwọn ìlú kùnrin náà bó ti dánú. Inú mi máa bàjẹ́ ti ń bá rántí pé àwọn èèyàn sì sọ wọ́n sì lọ àwọn èèyàn sì lọ púrọ́ mú mi lọ́dọ̀ Sheikh Adam. Àwọn èèyàn sì bá àárín mi pẹ̀lú Sheikh Adam jẹ́ àbúrò mi dáadáa ẹni Ọlọ́run Sheikh Adam àfa dáadáa. Àwọn tí a wọ́n bẹ̀ tó méjìlá. Gbogbo ọdún wa Ọlọ́run sì bá wọn wífá. Ó sì tún ṣe mí láàánú. Bí bàbá ti rí nù. Bẹ́ẹ̀ ti ṣe iná ni ẹ máa ṣe o. Àwọn ti lọ nísìn. Bá a bá purọ́ mọ́ wọn. Bá a sì sódódó wọn ti lọ. Ọkùnrin sọ́wọ́ àwa náà. Máa ń tẹ́ máa ń bínú kó bínú wọn níwọ̀n. Ẹni wọ́n fẹ́ yọnu kọ́ yọnu fi tún nǹkan sí. Bá a tún ṣe bá a bàjẹ́ á padà lọ́jọ́ kan. Sẹ́rẹ́ ọ̀rọ̀ dán. Ọ̀pọ̀ tó bí wọ́n bínú kọ̀ọ̀kọ́ á sì ṣe kọ́ mọ̀ bínú ẹ̀kọ́ èèyàn ni. Àmọ́ bí ọba ti wá ayé ọba ti ló ti tó sẹ́rí àrídọ̀ yóò lè ṣe parí náà. Ó ti parí nù. Fàyínká náà bá ti ọlọ́gá bá bí. Èèyàn rere léyìí hùn. Wọ́n wá fi òkì ń kí. Bẹ́ẹ̀ ni tó sápa wọn rẹ̀ sí ni pé Fàṣàmà Ùsàmà o. Ó ti dára sánmà. Ó ti bọ́ sí Hadrati Malakuti. Ní ti ń lọ Hadrati Lahuti. Tí ó forí sọ̀rọ̀ sí Hadrati Haouti. Ọ̀dọ̀ àwọn tí ọyàn sọ̀rọ̀. Fàyínká náà bá ti ọ̀lọ̀gá dọ́ bí. Wọ́n á jẹ́ pé ẹni tó pẹ́ sí pé kó tó bínú ló ń tọ̀hún. Bá ti ọ̀rọ̀ dọ́. Kí tó wá pẹ́ kó tó yọnu ẹlòmíì pẹ́ kó tó bínú bẹ́ẹ̀ bí nínú kò ní bínú. Àmọ́ tó bá bínú kò sẹ́ni ó lè bẹ̀ẹ́ mọ́. Kò sẹ́ni ó lè bẹ̀ẹ́ mọ́. Síbẹ̀ ni Fa inna biha don ilu ha ohun aidun ila ilal ard ọmọ alẹ ni ki dọmọ sọmọ. Ala ẹkún gbọ́jà máa wa ní ti tó nǹkan láwùrí àti ti bànkan jẹ́. Wa inna kaira tujari. Gbogbo ẹ̀yin businessman tẹ́ ń ṣòwò káàkiri ẹni tó fi ń lo ore jù ń nu ṣòwòṣò wa ayé tí ń wọ́ ayé tí ń wọ́lá tí ń wá yìí. Mẹ́ńkà ni ó fi lè tọ́ lọ́bí. Náà lẹ́ni tó bá wá tiẹ̀ dáadáa tí ò jẹ́ kíkìlì owó ọ̀wọ́ dọ̀tí ọ̀rọ̀ ju wa ó ṣe wàhálà wa báwọn bàbá wa ṣé òkà máàlì ti wá tiwọn báwọn bàbá wa ṣé àdámù ti wá tiwọn bí wọn wá ṣé àlímì ti wá tiwọn báwọn bàbá wa ṣé òun pàkátà ti wá tiwọn gbogbo àwọn sùyúkù ńláńlá ìlọrin káàkiri ti wá tiwọn tí wọn ń tọ́ mọ́ kanga kanga.
حسن القضاء تولانا ترى يوم تنتا وان لوري تا سيلو ايو بابا سيو كما سيكي لو تيوان وان ريتا او بي تالا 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 wọ́n ha owó wọ́n a pín owó wọ́n a tún ha owó wọ́n a tún pín owó wọ́n a tún ha owó wọ́n a tún bí ẹ ti ha ìmọ̀ ni wọ́n ha owó ẹ̀rí húsínàl ẹ́ húsínàl kọ̀dọ̀ ẹni húsínà tọ́lade wà húsínàl kọ̀dọ̀ wọ́n wá lọ́nà tó mọ́ wọ́n sì tó ń lò lọ́nà tí tó mọ́ ẹni bá rí bẹ́ẹ̀ káyọ̀ tùjárì ni àwọn tí ní nǹkan láyé tó lóore nù. Saida si baba re tin saida si ya tin se sara dugo tin se sara le tin se sara ta fa inna hadha ala ardul ard o ma le ni ki so ma sama ala gbo wa inna sharat tujari awon lobu awon eyan gidi to je talaburu laye ti e se yan re man kana sayya talabi ma tin wa te wa ku wa lo wa bin tin gori e ni gori omo olomo ni nse ìbàjẹ́ ló gba lọ́pàá zulumatu pọ̀ mọ́ nóòrù sẹ́yẹ́ ní fún wá ipò wọn sàbíyẹ̀ láyé sẹ́yẹ́ alùpùpù ayé òun náà tán tó wọ́n fi ń ṣe jágbá jágbá kántan kántan rédè rédè tí ọjọ́ tàwọn bàbá wa dáadáa ọwọ́ àwọn àkúwà ńlò lòkulò. fẹ̀yìn kan náà sẹ́yẹ́ àtọ̀lábì tó bá wá wa fẹ̀yìn náà há bẹ̀ ha ọmọ alẹ́ ni kì í sọmọ sọmọ. Wọ́n ká náà. Sẹ́yìn àtọ̀lábì. Tọ́ba wa wà kú wa. Hosnà lọ́kọ̀ọ́bọ̀. Àwọn àlọ́wọ́ oríkùnrin tán tí wọ́n ń lò ó ní ọ̀nà tó dáa tí wọ́n ń kọ́ mọ́sáwáṣí tí wọ́n ń kọ́ lè kí tí wọ́n ń kọ́ báwíyà tí wọ́n ràn yàn lọ́wọ́ kan jojúmọ́ bẹ́ẹ̀ lọ́nà tó gbà rí ọ̀nà tí ò dáa ni. Fa ìpín máa ń jọra wọn wá àwọ tiẹ tí wọn lè ń ṣe lọwọ kémi náà wò tèmi tí ń ṣe lọwọ kálukú òyìnbó àti tiẹ mú mbẹ. alo wọn gbọ́ ọ̀rọ̀ ìtẹ́m̀bẹ̀. wà iná lẹ́kọ́ ní gàdírí lèwọ́. gbogbo dalẹ̀rú ló ní àti àti ìwájú ọlọ́run dá òkè àmà. yóò wà fún bí i ọmọ ìlkì àmì. láti dá àmà níwájú ọlọ́run tó ní ìhùn rafolmọ́yẹ fáyọ̀ kàzọ̀ bí náà wà sí wàlákàdá fàbí ayé àdá ìrọ̀bì kan máa tó kẹsí bá. yọ̀rọ̀ bó ni mo jẹ́ ìwọ ẹlẹ́bí sí mẹ́rọ̀. ẹ ò pẹ́ pamọ́ ẹni tó bá dá nǹkan rú lẹ́yìn bàbá sọ kamal tó ọ̀kọ́ rẹ̀ nídàrú ẹ̀ tí ẹ lè rí dàrú torí bàbá ò dá nǹkan ẹni ẹlẹ́ni rú. yọ̀rọ̀ bó ni mo jẹ́ ìwọ ẹlẹ́bí sí mẹ́rọ̀ a máa ma àwọn méjìlì mú náà pẹ̀lú tí ó ṣẹlẹ̀ sáwọn náà láyé kó tó kú láyé náà tiẹ̀ náà ti dàrú. fàyọ́ kọ́sọ́ bí nná wá sí wọlé akadá kó tó kú láyé náà lọ́wọ́ ti fi ìyá mu ní ó fòsì mu ní ó fàrùn mu yóò mọ lórí yóò tún mú nsàlẹ̀ yẹn ni pé yóò mọ lókè yóò tún mú ọmọ rẹ̀ tí ń bẹ nsàlẹ̀ lẹ́yìn ẹ̀. bàbá ayé àlá àti ìfúnjẹ ó ní ẹtún máa gbọ́ ọ̀rọ̀ ìtẹ́m̀bẹ̀. wọ́n ń na abúdọ́lá lè jihad. ìjọba fi dànù jihad tẹ́lá àwọn ẹgbẹ́ ṣe jihad fi jihad àwọn bàbá wa yìí lọ́dà káṣe jihad kọ́ mọ́ káṣe jihad kó kílìn kó kílíà kó níj. kẹ́límẹ́ta adílé. náà ní ká máa sọ dodo níta káṣe sọ nínú kórí rẹ̀. ń bẹ ìmọ̀ mi ń jà èrè. gbogbo ẹni máa ń ta ìdarí ìmọ̀ ẹ̀fọ́ gbogbo àwọn àfa àkàkíyèsí tá a máa ń ṣe tí ọ̀dà báà bá lẹ́ni bá rí ọlọ́mọ àbá rú o à ní jẹ́ kí wàhálà náà pọ̀ púpọ̀ nítorí àìsàn àti iṣẹ́ ìtọ́lá ẹ̀wò orí tọ́lọ̀ ń ṣe fáwọn àfa ẹ̀wò tá à ń fi ń di fọ́lọ̀ àwa ni ìsẹ̀mí wá rọrùn jù láyé àwa ni ìsẹ̀mí wá dáa jù láyé àwa lọ́wọ́ ọkọ̀ wàhálà mọ́ wa nínú ìgbésí ayé wa ẹ̀yin oníṣẹ́mi ẹ̀ mọ́ bínú o à ń tara wa jí nítorí gbogbo ọlọ́run àfa ni ẹni tí òun lọ́wọ́ ni lọ́pọ̀ tó sì máa kí ojú ẹni òun lọ́wọ́ ni lọ ọlọ́run sì jẹ́ ẹra nírọ̀rùn a lọ jálà bí súná kọ̀lá kàǹtì lọ́dọ̀ ìjọba a lọ jálà bí òkú kọ̀lá kàǹtì a lọ bí sílé kọ̀lá kàǹtì a lọ bí igi kọ̀lá kàǹtì a lọ bí wòlímọ̀ kọ̀lá kàǹtì a lọ bí
مولودي كلا كانتي ليلات القدري كلا كانتي يسرا ولي ميراجو كلا كانتي سعادة إدادي كلا كانتي سعادة ثانوي كلا كانتي مغيون إتغانغالوا أوه أكو سلام عليكم مودي مكانيكي هو أجيزه هو آنانسي أجوه أجيزه هو آنانسي أوني جبه هو أجيزه هو آنانسي أوان سوجة هو أجيزه هو آنانسي awon loba loba gan o awi loru pe ah e dakun lo ba nso fa fa pe oro wa gba la kan ya kun ohun loba ilu tan se kabiyesi fun la se se wu fun ohun o tun pe e dakun ma bo aladua o si ma a si ma ko ju a lo omode o wa agba o wa okunrin o wa obirin o wa ki la nfe ndupe folohun ebu na la fi ndupe ija la fi ndupe o si jẹ pọnà ti won fi ro oyo ọrọrun bàbá wa náwó ọ̀wọ́ ànánà kọ́lọ̀ ó tún mímẹ́ wa ni tí alákọ̀wé ọ̀gbọ̀dọ̀ náwó bẹ́ẹ̀ wọ́n bí alákọ̀wé dákọ́ náwó tà bọ́ọ̀nà yóò gbé gègé lé ti ẹni ọwọ́n tá à ń fi di fọ́lọ̀ ọwọ́n tá à ń fi di fọ́lọ̀ ẹwọ́n tá à ń se fúnra wa láwọn àfáà sọmọ kéw ẹwọ́n tá à ń se fúnra wa àfáà sọ àfáà sàǹdọ́rọ̀ lẹ́bi ni àbá nkọ́lọ̀ kó kù náwó bárkà wa tọ́lọ̀ ọ̀jáwó lọ́wọ́ wọlé níjẹ́ ní gbogbo àwọn baba sọ kamali baba sọ adam wọn àfa gbàgbà bẹẹ nílẹ ìbàdàn àwọn ni wọn kó jọ pé lẹlẹ ìbá wọlé yóò bá ntí jẹ ìjà àfàjẹ torí ti fi sínú consistant rẹ pé tó ń bá wọlé èyí tàwé láti ogójì ọdún sẹyìn ni o gbogbo ntí jẹ business nàìjíríà lọwọ gbé ètò ìsọdù wọ ẹkọ sí wọ gbogbo àwọn aláfà ni owó tí wọn rí kọjá tó níṣẹjọba gbogbo mọdúrásì kọkàn kọ máa gbàwé kìí sọ̀rọ̀ àpárá ẹbí àwọn àgbàlagbà léèrè gbogbo ẹni tí ó sì lọ́wọ́ àti tí ó gbé wá sí kalẹ̀ yóò gbà bìtọ́kà kó tó ṣe wá sí gbogbo ẹni tí ó sì ṣe kíni gbogbo ẹni tí ó sọ súnà nìkan yóò gbàwé kó tó lọ ṣé tí a máa ń gbàwé ó lè lọ súnà méjì pọ̀ sáré lọ súnà méjì pọ̀ sáré lọ sí olímọ̀ lóṣù yìí káfíńlá àti olímọ̀ lóṣù tí ń bọ̀ wọ́n wá síbẹ̀ lórí chọ́ọ̀chì wọ́n síbẹ̀ lórí mọ́sálásí làwọn afọ àwa ni ntọ́lọ́ wọn ṣe yí ọ̀dà ó di wàhálà lẹ́kọ̀ọ́ àwọn bàbá wa yìí ni wọ́n jà fún pé kò sí ní ti jẹ́bẹ̀. bíyá awolowo ní débẹ̀ o ní wọ́n fi ń sọ pé kábàáńdà awolowo márùn kú kírun ọba lè kírun àdúrà rẹ̀ ọgbà ọba lè kírun yọ́ sàárẹ̀ fún wa pé àwọn mọ̀ sójú àwọn kéré ńjẹ́ yóò dínà mọ gbogbo nkéwu àwọn ajagun fún asán wọn lọ àwọn làwọn akọjú ìjà síra wa yìí o à ń bèrè lọdọ ọlọrun pé kí ó yígbà padà gbogbo bá ti wà yìí kò rí bẹ̀rẹ̀ lárúbáwá àáfàá tí ọba jáde ṣe wá sí àfi kí ìjọba ó fowó nílẹ̀ lárúbáwá ẹ̀yin lẹ̀ lárúbáwá kọ́ yìí pé yàrá ṣe ojú bàtọ́ bá kọjá bó ti lé ní mímbà rí kí ni wọ́n ṣe níbẹ̀ náà wọ́n ti palẹ̀ ẹ láti erí nígbà rí wọn ó ti gbé nílẹ̀ lárúbá tálù kúránì ti sọ̀kalẹ̀ gbogbo ìta ṣe ẹ̀dá kan ẹja tàbí torí àlá. láyé múlá aná àdókùn mọ́kàn fàtún náà. ìbẹ̀rù èèyàn ẹ má jẹ́ ó kó sí wa lọ́kàn ká má lè sọ dodo. ẹ̀yẹ́ kún lábẹ́lá akéyìnbá ṣẹ̀yìn dánwó. ká láti ró dòdò kan ẹja sọ ọ́ ní kì í ṣe tàbí fún ilé kì í ṣe wá fẹ́ fi kàn gbàlagbàlá bùkù hata ila kana inda magariba ni sham anabi wa ba zo tiji hata ila kana inda magariba ni sham si to fi di pe orun ipon yen orun atorun gidi meje fe mo sole owo qala ala anabi ne gbo inahu la yabqa min ad-dunya anabi ne je so fun pe aye te ri intin ta lo ko sekun kankan mo o ima ma da baba won si ntin tin bo njo ta ntin bo illa kama baka min hadhihi ash-shamsi antagi enu to ko to run tan wo yo fi wo na lokun ta yo fi tan wala asri wala asri innal insana lafi khusr إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق bàbá wa lo ayé tí wọn bí wọn ti lò ó
adura loku ta fi ko ka babu po wa ladura loku enu wa dun pupo pe olodun je wa no le lo enu wa dun pupo olodun je le lo na ni wa ngba ti ba ni kan wa si wa si oru wa ma ba ni pe olodun wo la se so kale da bayi oro dun so o wa ka ti mo lo ii la ngba yi olodun je ka mu ku gbe olodun je ka mu ku gbe olodun wo ra bo wa so kamal din olodun wo ra bo wa so kamal din ilu lo ni olodun je o daru ilu lo ni olodun je o daru olodun wo la jo kan olodun wo la jo kan baba so adam so ri pe ri baba ma ran mi wa so do won baba baba wa se adam ma ran baba wa yi wa so da baba wa se kamal wo bo baba bi o ba ku pe baba bi o ba ku wa ni ka wa ri won wa ni ka baba wa ri won emi wa so ri ri lara won pupo ah baba wa se ri ri lara won pupo arama meji wọ́n lára sọ kàràmà méjì. láti tọrọ nǹkan lọ́dọ̀ ọlọ́pàá. láti tọrọ nǹkan wájú ọlọ́run. gbogbo ẹni tó bá sì farabalẹ̀ gbọ́. gbogbo ẹni tó bá sì farabalẹ̀ gbọ́. a wá dà ní ẹ̀sábẹ́. a wá dà ní ẹ̀sábẹ́. a jẹ́ pé bẹ́ẹ̀ lórí lóòótọ́ ọlọ́run bíi àbùkátà. bọ́bá já sí pé ní bẹ́ẹ̀ lọ́ba rí lóòótọ́ ọlọ́run bíi àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa. lára pé bàbá ní káwá rí wọn. wọ́n ní lára pé náà bàbá sí ọjọ́ ní káwá rí wọn. káwá gbèsà káwá. káwá gbèsà káwá. náà níbẹ̀ nìkan bá ń sọ wóró wóró ta máa ní ẹ̀yìn gọ̀ púpọ̀ ni. níbẹ̀ nìkan bá ń sọ wóró wóró ta ara wa ní ẹ̀yìn gọ̀ púpọ̀ ni. bàbá ní sọ adam bá ní saka abiola ẹgbẹ fún bàbá. dáwúdà àwọn ọmọ lọ ní oṣù màwá fà lọ ní ọyà tẹlí bàbá bí yorùbá kú. yín wàá gbé mọ́tò mi lọ abẹ́kúta. yín wàá páàkì síbẹ̀ yín wàá dọ́dọ̀ bàbá bí yorùbá kú. a wàá gbé mọ́tò bàbá bí yorùbá kú. a dé ìbàdàn. wọ́n ní mọ́tò bàbá bí yorùbá kú làwọn gbé wá. a dé ìbàdàn bàbá dé ìbàdàn a fún wọn ní saka ń bẹ̀ saka abiola ni o. yín wàá bá gbé saka àwọn aṣọ àdámù onímù kankan bẹ̀. kọ́dà àwọn àfa amọ́ríkà ìzọ̀rọ̀ onímù kankan fún wa. a wàá kó ní ìbàdàn a wàá bọ́ sí ìlọrin níhìn. a dọ̀yọ̀ bàbá dọ̀ mọ́mọ́ ọ̀yọ́ a jẹ́ tiwọn jù ilẹ̀. a wàá wọ́sìn a dọ̀dọ̀ bàbá wa bá lọ́rùn ti jẹ́ ta. a wàá dọ̀dọ̀ àwọn àgbààgbà kọ̀ọ̀kan ọmọ abọ́n aládùúgbò. a dọ̀dọ̀ bàbá wa ní ìsàlẹ̀ onímọ̀sà. a dọ̀dọ̀ bàbá wa bàbá wa sóró. a wàá gbogbo obì tí mo sá mà àbó tí ní kí n tó a list ẹ̀. bàbá wa débi bàbá wa sọ fún mi lówó lọ́tọ̀ pé tẹ bá dọ̀dọ̀ bàbá wa gbà. sọ kamal ẹ fún wọn tàbí ẹ wá ní tèmi náà ni. a wàá fi ti bàbá jíṣẹ́ wá. bàbá wa sọ kamal wá pé ṣé wàá ní adamu náà lóníkẹ́ fún mi àti wọn gangan tàbí ọlá lélẹ̀ àmọ́ tàwọn gangan ni. sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ni ká máa ń gbé bákan ni sẹ́ẹ̀mà yìí pé kò yí ó tọ̀hún sí. bàbá a máa ṣe hákù fàgbàlagbà. bàbá ṣe ká adamu wọ́n mú ààyè àgbà lágbà. èmi sahidu ààrùn tọ́lọ́wọ́n pé wọ́n á jẹ́ ìjọ alùkè àmọ́ ní sọ yìí. a wà tún tọ́dọ̀ àwọn àfa mi. tó bàbá wa darí. a lọ fún bàbá lábọ̀ tọ̀ èyí tí mo ní ọ dájíṣẹ́ lọ́dọ̀ amójíṣẹ́ kọ́dà tí wọ́n wí tí wọ́n wí ni. nígbà tí bàbá wa papòdà mo wá lálàrí bàbá sí òkà máa ní. alátìmọ̀ lánjọ́ náà nígbà tá a dé agáka wọ́n ń ṣàdúrà ní mọ́ṣáláṣí jimá ti jẹ́ ti tàná mọ́ṣáláṣí jimá ńlá nídìí àpẹ́ gbogbo yẹn pín síbẹ̀ wọ́n ń ṣàdúrà. ìwọ́n á rí pé ń bọ̀ láti ọ̀nà bábùkù. bàbá wa wà lágàkà bàbá sí òkà máa ní wa ọ̀n wo agbada funfun wọn wá wà wọ̀tẹ́lẹ̀. njẹ́ wọn fẹ́ sọ yìí mo fẹ́ kó jẹ́ rahama ni kó sì jẹ́ ìkẹ́ ni ìkẹ́ náà ni yóò sì jẹ́ pẹ̀lú owó ọlọ́. àmì èyí mi máa fi tọ ọlọ́dọ̀ ọlọ́. inú téèyàn ń fura sí lára àgbàlagbà tí èèyàn yìí fi wojú àgbàlagbà nù. wọn wá ní ṣé ọlọ́bí adúrà ni hanakumula ni wà láàrin títí àwọn dúró lẹ́gbẹ̀ẹ́ bí wọ́n sá sí ọ̀dọ̀ àwọn mọ́sálásí alájì amit agaka ẹgbẹ́ rẹ̀ ni bàbá wa. wọ́n ní di àpẹ ni wọ́n wà tẹ́ntẹ́n ṣàdùà. àwọn ni wọ́n jùwèé pé ìdí àpẹ ni wọ́n wà tẹ́ntẹ́n ṣàdùà. wọ́n wò mí lọ mo tún wá yí padà hánà kúmù ńlá mo tún wá súnmọ́ wọn wá ní àwọn arẹ́rìn wọn wá sọ àpò àgbàdá báyìí. àwọn abáyé hàn tún ní bẹ́ẹ̀ gbogbo ẹ̀. aláàbọ̀ ẹjọ́ tó bá wọn. àwa lọ sí abidjan àwa dábìjan nígbà tá a dábìjan wọn fún wa pé káwa ṣe dáwà iye yìí wá pọ̀ mọ́tò tí wọ́n á kó pàdé wa lábìjan ó ju ó tó kápé mọ́tò mẹ́ẹ̀ẹ́dógún àbí ó tó kápé ogún mọ́tò. wọ́n ní gbogbo airport náà tí wọ́n pàdé wọ́n ṣe gèrè eléyìí ti kọjá. èmi a máa wá rántí àwọn àgbàlagbà kọ̀ọ̀kan tí sèwà dá máa rán mi lọ́dọ́ wọn bẹ́ẹ̀ ni bàbá lọ́fà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì ni bàbá sí òun mọ́sá máa ń rán mi kí n tó kò ní àkálàmbì.
iyun lo je mo pe a agbalagba lowo ta fagba kolon do anu dagba amen so tori awon mo kekeke ni o mo pe mo je nkan kan o in so ka ka ma agbalagba to ba ku fun wa ka ma je obo ka tete he nkan lara won a le ti se to won awon ni opo se se ala won ah bo lati se wa si olohun ola baba so adam ola baba so kama ola o tin ji se olohun ola ni wa sun bayi run ti mo la ti mo sun ni ku gugu won wa po gbogbo àwọn àfà ńlá ńlá bíi bàbá aṣọ adamu náà ni bàbá wa láyé bàbá wa kankan bẹ́ẹ̀ tẹ́sí mọ̀kọ́ àwọn ọmọ adápará mi ọba jòkó ni níbo ẹ̀ bàbá aṣọ kàmá lù wá wọn náà wọ́ sí mi báyìí nígbà gbà nǹkan náà lọ à ó ti gbà tí mo ti mẹ́ sí ọlọ́tẹ̀kọ́ ẹ̀ ọdígbà rẹ ni ọba ti lọ́dọ̀ bàbá wa mẹ́wọ́ wọ́n fọ̀ kọ́mọ̀jáàbọ̀ kó jó dídí àwọn tẹ́ rí gbà lódídí nu mbagba kini na wa wo kakiri le ikan fun mi mo sagba farahanu ya taji ma wa lo dawa olohun wa ni gugu ri ba ti fe niwa ti wa dele ni wa fun mi ni cellular cellular ti wa fun mi lo wa je ranti pe ah in wo kini igbe kini wa gbele mi lowo yi in jona majuma jona cellular ti nkokko ni baba wa se lo fun se ka ma lo kokko wa fun mi loju wa niwa ti hadisa yi wa sele ti se wa wa sele ta dọ́gba ẹlá tí mo tají pé a mo ti dà tí mo jí ni mo ti gbé mo jí ayé ní alhamdulillah bí n bá tiẹ̀ ní nǹkan kan lọ́dọ̀ ọlọ́run àwọn ẹni ọlọ́run tọ́lọ̀ ní wọn fẹ́ràn wà yìí tá a sì ta àbùkù sí wọn láàyè ìmọ̀ fọlá wọn bẹ lọ́hùn ni wọ́n ń ṣàdúrà wọn á dákọ̀ bàbá wa yìí pẹ̀lú àwọn ẹni ọlọ́run tẹ̀mí dákọ̀ àárọ̀ ọjọ́ kejì ni wọ́n ṣe wà ibrahim wa àárọ̀ ọjọ́ kejì tí a mọ́júmọ́jọ́ náà ni bàbá sọ ibrahim dé nàjòkó nígbà bẹ̀rẹ̀ sí ṣe àdúrà wọ́n fi ń tútú wákàtí káàbọ̀ ṣé wàá ibrahim fi so bàbá ló ní kí n jíṣẹ́ fún ọ bàbá wa ṣé kàmá ló ní jíṣẹ́ fún ọ pé pẹ́lú ọ̀wọ́ láwọn òdìdè ṣérú àwọn ọ̀rọ̀ ńlá àtàbùkù wọn ọlọ́mọ sábà kẹwọn.